kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi mo kí wa ipa kúbójú ọjọ́ ṣe rí quick one òun ni eléyìí ìyá bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé mo wà nínú generation yìí mo dúpẹ́ wípé òtítọ́ ọ̀rọ̀ yìí kò bá mi nínú sáré mo dúpẹ́ wípé mo ní ìrònú mo dẹ̀ ní orí tí mo rò láti lè sọ wípé ẹ jẹ́ kí a lọ wo fídíò yìí. Ọmọ kóòtù ojíire ọmọ aládé ẹ jẹ́ ká lọ wo fídíò yìí ó lè má ju méjì lọ mi ò ní jẹ́ kó pọ̀ bọ́ mo ní ìdìrànlọ́wọ́ wa ẹ bá mi pín ẹ bá mi tarí ẹ̀ síwájú ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ọmọ kóòtù ojíire eléyìí lẹ máa fi gbé kudus fún àwa kan wípé ó ṣẹ̀ṣẹ̀ ń yé wa ní àmọ́ wípé gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ nǹkan tẹ́mi rí ẹ̀ rí nǹkan tẹ́yin rí mi ò rí kò sẹ́ni tó mọ̀ tán kò ṣe rí àwọn tá à ń bí lọ́wọ́lọ́wọ́ yìí áńgẹ́lì ni wọ́n láti òde ọ̀run mo dúpẹ́ ṣe rí pé mo kúnlẹ̀ mo dúpẹ́ tírú àṣírí báyìí tó bá bọ́ sí ọwọ́ àwọn aráabí nínú àwọn ọmọ kóòtù ojíire half kóòtù ojíire wọn ò ní jẹ́ káṣírí yẹn lọ síta wọ́n máa gbé lọ sí ẹ bá mi fílẹ̀ nínú comment section wọ́n máa ní àwọn tọ̀hún yẹn àwọn náà ní àwakọ̀ bọ́lá wípé kí ni ẹ já lọ wo fídíò náà ẹ má gbàgbé láti bá wa fi comment yín sílẹ̀ let's go. I am not doing this video to tell you that I am scared. I am doing this video to tell you that more is coming and I will do more. And I will do more. We are talking about insecurity. Ẹ lè yọ Islam sẹ́yìn ni. Ẹ lè yọ Islam sẹ́yìn ni. Ẹ wo nǹkan tí ó ti mufti wọ́n sọ. Ẹ wo nǹkan táwọn èèyàn ìgbà tí ele tọ́lẹ̀ táwọn èèyàn máa ń pè ní toilet. That guy. Ìgbà tó fẹ́ sọ̀rọ̀ Mudiru níjọ́ wo àdíìsù tó mú wá ìdájọ́ kíni ìdájọ́ kan pa Mudiru náà kọ́ ni. Kẹ́lò mi bá tún dìklẹ́ àjọ kan ní ẹjọ́ báyìí la fẹ́ bẹ̀rẹ̀ àwọn Ramadan yálà kí Sultan tó sọ ni o àbílẹ̀ tí Sultan sọ náà ní tó ń sọ ni pé ó ń dìklẹ́ ààrẹ gẹ́gẹ́ bí pírẹsidẹ́ǹtì àwọn mùsùlùmí Nàìjíríà ẹ̀sìn wa sọ pé káàkà. Everything about Islam ṣé kìí ṣe pípa ni. Ẹ máa fọmọ sílé kí wọ́n máa lo 10 years 20 years 50 years ó máa fẹ́ sí ẹ̀gbọ́n pípa ìdájọ́ kan ní pípa ẹ wá sọ pé kò ní ya bandit lọ́jọ́ wájú àbúrò yín burú dànù ni ẹ ya wèrè ni ẹ wá sọ pé kò ní ya bandit lọ́jọ́ wájú. We need to let people know it's not all about unemployment, it's not all about kòsínà kòsómi, it's about Islam too. Insecurity, major factors to contribute to insecurity in Nigeria. Islam is one. We won't hide it. We will let people know. Yoro tó tin gbé náà àwọn ọmọ le kéwú níbi tí ẹ lọ kó wọn sí. Pípa tó ti fetí gbọ́ lójoojúmọ́. Ẹ jẹ́ ojo lójoojúmọ́. Damuhu hadar. Gbólóhùn tẹ́rí tí mo sọ ní Lárúbáwá. Damuhu hadar. Gbólóhùn táwọn àfáà ní fíkì máa ń lò gan nu tírà ni. Pé kíní kan tó bá ṣe kíní kan dámù ẹmọ̀ tó mọ́ dámù hazard ẹ̀jẹ̀ rẹ̀ wúlò like ẹni tó bá ṣe kíní kan tó bá ṣe kíní ẹ̀jẹ̀ rẹ̀ wúlò. Èyàn fẹ́ yàwó bàbá lẹ́yìn ìgbà tí bàbá ẹkùn mọ́dún ní kí wọ́n pa kan tún gba dúkìá ẹ̀. Mọ̀mọ́dún yìí kan ló ní kan lẹ́yàn ló kó pa nítorí pé ó ṣe sí náà. Mọ̀mọ́dún yìí kan ló ní kan lẹ́yàn ní blálà nítorí pé aláì the same aláì náà ni. Aláì ló sọ̀rọ̀ ní Kùránì pé tẹ bá ti ráwọn ṣe ẹ pa wọn. Ẹ dún wọn lọ́rùn precisely. Ẹni tó bá ṣe ogun ẹ dún lọ́rùn. Darbatun be safe haddu sahir darbatun be safe mọ́mọ́dún sọ bẹ́ẹ̀ ìjìyà ẹni tó bá pidẹ tó ṣóògùn oṣòkígbẹ́ àbóṣe gíní kan sí àbóṣe ìjìyà ẹni bẹ́ẹ̀ ó ní darbatun be safe kẹ gé ní ọrùn gé lọ́rùn kò sí ẹ̀sìn tó describe bẹ́ẹ̀ ṣe géyàn lọ́rùn tó Islam. Àwọn bandit wá ń kó wa wọ́n wá ń gé àwọn èèyàn wa lọ́rùn wọ́n fi ránṣẹ́ sí wa rò pé ibo náà ti rí. Káyìn yín bàjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pèpò ní Islam kó má dà fún gbogbo yín gbogbo ẹ̀yin tẹ́ ń polówó Islam ẹ má ṣòfò dànù ni. Mufti Ìwó kò ní adúrú nǹkan tí Mufti Ìwó ti sọ ni
I am not doing this video to tell you that I am scared. I am doing this video to tell you that more is coming and I will do more. And I will do more. We are talking about insecurity. Ẹ lè yọ Islam sẹ́yìn ni. Ẹ lè yọ Islam sẹ́yìn ni. Ẹ wo nǹkan tí mufti wọ́n sọ. Ẹ wo nǹkan táwọn èèyàn ìgbà tí ele tọ́lẹ̀ táwọn èèyàn máa ń pè ní toilet. That guy. A video that began trending online after this story came out, and this person posted that video with this caption. He wrote, "No Sharia law in Burkina Faso, Traore. I am a Muslim, but everyone in Burkina Faso has the right to practice their own religion. There will never be a Sharia law in this country. To those Burkinabe studying Sharia law in Saudi Arabia, do not return to Burkina Faso. Instead of acquiring technological knowledge and skills that can help develop our country, you choose to study Sharia law. Stay where you are. You won't be allowed back here." President Traore. And that is what he had said, apparently, in that video that was trending. Quickly, please. When I got emotional on Friday and I was crying for this country, a lot of you don't know why I was crying. And these are the reasons. Oji, in a day and age where we are talking about AI, artificial intelligence, technological developments, see what's happening. We're talking about putting Arabic studies into the curriculum. And people have been doing Arabic studies in the curriculum long ago. Mm-hmm. But this was the same country that removed history out of the curriculum. Yes, it is. So you can see the kind of thinking. That's why, you see, when I weep for my country, it's because, like Chinua Achebe said, there was a country. You thought it was a joke that Chinua Achebe wrote his last book and he said there was a country. And this was a man that has believed so much in this country up to this time. Right. And you are wondering, because I've seen a lot of reactions, people are saying all sorts, and Nigeria population was lesser than, that's why we can borrow World Bank money. Right. Missing the point. We are wondering why the country has gone decrepit. See what they've done with the budgets. See how they destroyed the country. See how they were paying subsidies and still telling lies to people. So please, Oji, we will. You see, God has blessed us with everything, but God has not just blessed us with good leaders. But the question is, Oji, does God bless us with good leaders, or the society decide the kind of people they want to lead them? All right, those are questions to be answered. But we will follow up on the story because I'm sure that there will be more dimensions to the story and, a response from the Bauchi state. Do you know how many foreign companies, for example, are in the northern part of Nigeria mining gold, lithium? There are some reports out there that even Tesla is in northern Nigeria. Oh, wow, Tesla. Yes, there are some reports out there. In fact, there's a video out there talking about this. But even leave out Tesla, what are the Chinese doing in northern Nigeria? What are people doing? What about private individuals, politicians, mining, doing so many things? We are blessed. We have so many mineral resources in that nation. That is just the northern part, because the focus, the field, the people, the politicians there are ready to do anything without Nigeria as long as they can get profit out of it. Not to talk of coming to the south. So you can see a lot of things are already happening. Now, remember what we call the slave trade, the transatlantic slave trade. Yes. That lasted for almost 430 years, in which so many Black people were taken out of Africa. If you look back, you'll be able to see that for sure there seems to be the scale of misery seems to have been weighing against the Black nation. Yes. We seem to be at the brunt of receiving all these unbelievable atrocities just coming our way continuously, consistently. Now, I'm going to read something to you that a slave master, an Arabian slave master, said about the Black race. Just hold on. I have it right here. The name is Mema Mohammed, and he was a wealthy Arab slave trader in the 18th century. Now, of course, he bought his slaves mostly from West Africa, where they take them to Arab countries or Europe or wherever, and they waste their lives in miserable conditions. Now, hear what he said about the Black race. He said, these Black creatures were born to be in perpetual servitude. Mark those words.
That's why I say I will read this first before I go back to the scripture. These black creatures were born to be in perpetual servitude and were ordained by God to be our slaves forever. They and their African brothers who sell them to us have no sense of collective purpose, and they think nothing of killing and selling their own kinsman for a pittance. They have no God, and they have no interest in dying for anything which is outside their daily feeding. The most gratifying thing is that even if one of the group shows signs of any potential or hope of being able to be a great leader to the others, they are the ones that will expose him, report him, and destroy him just for a few morsels from my table. They present no danger to us. They only growl like dogs at each other and no one else. Now listen to how it concludes this. We will shame them, trade them, own them, and rule over them forever. That was the verdict of a slave master that was trafficking, always trafficking in the sale of blacks to different lands and all of that. There is no group of people that ever went through that. That is just a fact. No group of people. And sustained for almost 430 years. That is just to say a few things about the mysteries of that the black race has been coming through. Of recent, we saw a situation in which a woman, Okonjo Iweala, wanted to be the president of the World Bank, I think, some years ago. Why was she denied? Was it that she couldn't, she wasn't incompetent? No, she was denied because there are laid down rules, there are barriers that says how far you can go. Kaduna State can take care of Nigeria as is. The mineral in Kaduna State can feed Nigeria for 10 years without borrowing. The deposit of gold in Kaduna State alone, we are not talking about Kaduna State, one of the most blessed states in Nigeria, followed by Niger State, followed by Taraba, followed by Nasarawa. We are not talking about industrial like Kogi, no, we are not talking about essential minerals. Do you understand? If you go to some place, I was in Banki Kogi in Kafachan, where we're doing exploration on lithium. We saw high concentration of beryllium. High concentration of aquamarine. I'm not talking about just little quantity. Do you understand? We are talking about thin oil that you can see visibly. Not going for about 5 feet. No, just visibly. Do you understand? Now, the Kaduna State government are still looking for money to develop Kaduna State. And federal government are only having earthly reports on the deposit in that area. Nickel is there. Even the California we are talking about is there. Indianum is there, Rotarium is there, in that same Kaduna. And yet Nothing. If you go to Beningwari, there's a place in Beningwari when we went to those days, you will see gold at the surface, permanent gold. We're not talking about alluvial, we're talking about permanent gold. At the surface of a rock. Do you understand? And Kaduna State are looking for money. And Kaduna State have over 61 licenses under the SPV, but no operationalization. So is it that it's capital intensive, and why they not? Look at it. The Chinese are making the best. The Chinese, their strategy is very simple. Remember, before the European colonization, everything happened. Europe have a standard for Africa. They build a very high standard for us. They will tell us, even the Americans, tell us, okay, you know what? For us to buy your mineral, for us to buy your agro commodity product, you must cling to this percentage. You must have 99% and all that. The Chinese formula is totally different. Chinese formula will come to our level. They know we don't have information. We don't know what we are doing. Or even they came to our level to buy that raw from us. They will now modify it and amplify it and process it to a higher standard to fit the American market, to fit the European market. While the European market are still waiting for Africa to come to their standard. But Chinese are, even in our own level, they came to our standard at every sector. Nígbà tí a sọ wípé Mùsùlùmí òun ni àwọn bandit, Mùsùlùmí ni àwọn tó ń jíyàn gbé tí wọ́n ń gba owó. Àwọn Mùsùlùmí kan sọ wípé kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn,
nǹkan tẹ́ ń sọ yẹn irọ́ ni. Báyìí ọwọ́ ti tẹ̀ nínú àwọn tí wọ́n lọ jíyàn gbé ní Ọ̀yọ́ state. Àwòrán wọn ni ó wà lókè mi yìí. Kí ni orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Orúkọ wọn ni Abdulrazak Umar, Yunusa Musa, Shamsu Adamu Sani. Gbogbo wa la rí pẹ̀lú àmì ìdánimọ̀ wájú orí wọn. Ẹ ti mọ̀ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí mùsùlùmí ni wọ́n. Àwọn gan-an ni mùsùlùmí òdodo. Mo sọ fún yín wípé tí èèyàn bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Allah tó fẹ́ ṣe súnà Muhammad gangan, ó gbọ́dọ̀ máa pààyàn, kó máa jíyàn gbé, kó máa gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn tó bá jí gbé, torí wípé gbogbo àwọn nǹkan yìí ló wà ní inú Quran. Ẹni tó bá dẹ̀ fẹ́ tẹ̀lé Quran, ó ní láti ṣe gbogbo àwọn nǹkan yìí. Àwọn tán nígbàgbọ́ pé báwọn bá ṣe pààyàn sí ni ó máa fún àwọn ní àǹfààní láti wọ àlùjànnà kan táwọn fẹ́ wọ̀ táwọn bá ti kú. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam yìí wọ́n wá fi da àwùjọ wa rú ni. Ẹ wo orúkọ táwọn ẹni yìí ń jẹ́. Ìdí nìyí tí mo fi sọ fún yín pé ẹ má pe àwọn àáfàá fún ìkómọ. Wọ́n máa fún àwọn ọmọ yín ní orúkọ jàǹdùkú. Tí wọ́n bá sọ àwọn ọmọ yín ní orúkọ àwọn apààyàn yìí tán, táwọn ọmọ yín bá fẹ́ travel, tí wọ́n bá fẹ́ rìnrìn àjò láti ilẹ̀ Yorùbá lọ sí òkè òkun, wọn ò ní fún wọn ní ìwé o, torí pé orúkọ ọmọ òun ni ìjánu ọmọ o. Wọ́n á wò pé orúkọ wo làwọn ẹni ń jẹ́? Orúkọ àwọn apààyàn ni. Wọn ò ní fún wọn o. Ẹ̀yin èèyàn wa ẹ jí o. Ẹ̀yin tí àwọn ọmọ yín dẹ̀ ṣì ń jẹ́ orúkọ àwọn mùsùlùmí tó ń pààyàn yìí, ẹ lọ pààrọ̀ orúkọ àwọn ọmọ yín. Ẹ fún àwọn ọmọ yín ní orúkọ Yorùbá tó rẹwà. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí Quran yìí sọ. Quran chapter 8 verse 67 Suratul Anfal. Ó ní kò yẹ fún ànábì kan láti ní ẹrù ogun títí ọwọ́ rẹ̀ máa fi bá àwọn ọ̀tá rẹ̀ lórí ilẹ̀ dáadáa ní ti pípa. Ẹ̀yin ń fẹ́ ìgbádùn ayé, Allahu sì ń fẹ́ tọ̀run. Allahu sì ni alágbára ọlọ́gbọ́n. Àwọn nǹkan tí mo kà yìí ó ṣeéṣe kó má tí ì yé ẹlòmíì, wípé kò yẹ fún àwọn èèyàn láti ní ẹrù ogun. Kí ni nǹkan tó ń pè ní ẹrù ogun? Táwọn mùsùlùmí bá ti lọ pààyàn, tó bá ti lọ jíyàn gbé, àwọn ẹrù àwọn ẹni yẹn òun ni ẹrúgun, òun ni ẹrù ogun. Allah wá ní kò tí ì yẹ fún yín kẹ́ ẹ ní ẹrù ogun títí tí ọwọ́ yín máa fi bá àwọn ọ̀tá yín lórí ilẹ̀ dáadáa ní ti pípa. Kẹ́ ẹ tó kó ẹrù ogun, ẹ kọ́kọ́ pa wọ́n dáadáa, ẹ pa wọ́n dáadáa. Tẹ́ ẹ bá pa wọ́n dáadáa, ìgbà yẹn lẹ tó lè kó ẹrù ogun. Ẹ má máa ranjú mọ́ ẹrù ogun, torí ẹrù ogun yẹn ìgbádùn ayé ló jẹ́ fún yín. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam yìí nǹkan burúkú ni o. Nǹkan tí tó sọ pé ẹni tó dáyé tó dọ́run tó ń sọ leléyìí o, kó ba lè yé wa dáadáa. Ẹ ká lọ sí tafsir aya yìí. Ẹ ká lọ sí tafsir Ibn Abbas. Ó ní, it is not for any prophet, it is not proper for any prophet to have captives from among disbelievers until he had made slaughter, until he conquers in the land by means of fighting. Kò tí ì yẹ fún yín fẹ́yìn mùsùlùmí láti máa kó ẹrù àwọn èèyàn lórí ilẹ̀ wọn, àyàfi tẹ́ ẹ bá ti pa wọ́n dáadáa, tẹ́ ẹ ti dù wọ́n lọ́rùn, tẹ́ ẹ ti pa wọ́n jìnnà. Ìgbà yẹn lẹ tó lè kó àwọn ẹrù wọn. Ye desire the lure of this world by taking ransoms for the prisoners of Badru, and Allah desires for you the hereafter. Ó ní ẹ̀yin ló ń fẹ́ ìgbádùn ayé, àwọn tẹ́ ẹ kó ní Badru, ní ojú ìdigunjalè Badru, ẹ wá lọ ń béèrè owó ìtúsílẹ̀ pé ẹ kó wá ká fi wọ́n sílẹ̀. Nígbà tẹ́ bá ń béèrè owó yẹn, ìgbádùn ayé ni. Ẹ kọ́kọ́ pa wọ́n dáadáa, ẹ pa wọ́n jìnnà, kẹ́ ẹ tó máa béèrè fún àwọn ẹrù ogun. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam ò wá bá wa ṣeré lórí ilẹ̀. Àáfàá tó bá ti sọ pé àwọn nǹkan tá à ń ká yìí ṣe kò rí bẹ́ẹ̀, ìwọ náà gbé jáde bá a ṣe ń gbé jáde yìí, káwọn èèyàn gbọ́ àlàyé ẹ àti àlàyé tọ̀dọ̀ tèmi. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àwọn apààyàn ni. Wọ́n fẹ́ pa wá dáadáa dójú àmì, kán wá kó gbogbo àwọn ẹrù wa kó wá jẹ́ tiwọn. Allah ní òun máa jogún ilẹ̀ wa fún wọn. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Allah ajagun gbalẹ̀ ni, Allah adigunjalè ni,
Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Ẹ̀yin tèmi ẹ jí ẹ má sùn, ẹ padà lọ sílé yín, nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ lọ máa bá wọn ṣe. Nínú Islam gbígbẹ̀san sójú ọ̀nà ni. Ojú ọ̀nà ni o. Akramakumullah. Ojú ọ̀nà ni. Anakumullah. Wa fil qisasi hayatun. Allahu akbar. Ẹgbẹ́ alágbájá ṣẹ̀ mí, mo yáfi ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ yíyáfi o. Kò sí nǹkan tó ń jẹ́ yíyáfi. Ẹni tó bá ti mọ̀ọ́mọ̀ ṣe nǹkan. Bá mú àyà ẹ̀. Minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Walakum fil qisasi hayatun ya ulil albab. Ó bá gbọ́n. Káì. Fil qisasi hayatun. Ìṣẹ̀mí ń bẹ ń bẹ fún ẹ. Allahu akbar. Níbi kò gbẹ̀san. ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. Bóyá látara bẹ́ẹ̀ ẹ bẹ̀rù Ọlọ́run. Allahu akbar. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى. Ọlọ́run ṣe lọ́ranyàn lé wa lórí ni. Tí wọ́n bá pààyàn lọ́dọ̀ ẹ pa padà. Al-hurru bil-hurri. Ọmọlúàbí ẹ fi mú ọmọlúàbí. Wal-abdu bil-abdi. Ẹrú ẹ fi mú ẹrú. Wal-untha bil-untha. Obìnrin ẹ fi gbẹ̀san pẹ̀lú obìnrin. Faman ufiya lahu min akhihi shay'un. Àmọ́ tó bá lo ṣàmójúkúrò. Fattiba'un bil-ma'rufi. Àmójúkúrò tó ṣe yẹn ẹni tó ṣàmójúkúrò fún kó fi dáadáa tẹ̀lé nǹkan tó fẹ́ ṣe. Wada'un ilayhi bi ihsan. Ó sì ṣe dáadáa padà sí ẹ. Dhalika takhfifun min rabbikum wa rahmatun. Ìyẹn ni Ọlọ́run ó gbé fúyẹ́. Allahu akbar. Ìkẹ́sì ni. Allahu akbar. Faman itada ba'da dhalika. Ẹni tó bá tó wá kọjá àlà lẹ́yìn ìgbà yẹn. Azabun alim. Ìyà ẹlẹ́tẹ̀ lérò ń bẹ fún. Áyà ni. Akramakumullah. Àwa ni kan máa gbẹ̀san. Ojú ọ̀nà ni. Ojú ọ̀nà ni o. Ọjọ́ tó ń release mi sínú igbó, it was thick forest nínú aginjù. They released me around 5 o'clock in the evening. Mo dẹ̀ dé Ẹ̀gbẹ́ ní 5 o'clock láàárọ̀. In the midst of that, I don't even know where I got the strength. Wọ́n á gbé bọn, ìgbà míì wọ́n máa gbé bọn sẹ̀mí láyà báyìí. Pé tí mi bá sọ 10 million naira, wọ́n á pa mí dànù. Kò tí ẹ̀ ní di ọ̀la, wọn ò ní gbúdọ̀ èèyàn ní Nàìjíríà mọ́. Kíníkan, call your people, kíníkan. See, it was a terrible experience. Ìjì àwọn tó jọkùnrin yẹn wọ́n chain wọn ẹsẹ̀ wọn pẹ̀lú kíní machine, wọ́n wá fi padlock sí. Àwọn tó jóbìnrin wọn ò dé wá. Then àwọn tó jọkùnrin yẹn náà wọ́n di ojú wọn. The experience there, kò wá palatable. It's a terrible experience. Very terrible experience. Because láti day one, tó ti gbé wa, a rìn for like 2 days. Bàtà ní bí 2 days. Wọ́n kọ́kọ́ wá sí abẹ́ igi kan. A sùn, wọ́n gbé àpò fún wa. Àtẹ àpò nǹkan. Orí àpò yẹn la sùn for like bí 3 days. Ó ṣe wá di alẹ́ 3 days tó di 3rd day yẹn. Alẹ́ ní nǹkan bí 8. Wọ́n ṣe dé nìyẹn, wọ́n kàn ní ká dìde. Although the 2nd day ta fi nìyẹn bá ṣe débì kan, àjòkó wọn á lọ kó bike like 6 bikes. Ọ̀kadà 6 tó wá fi gbé wa. Òun náà fi gbé wa lọ sábẹ́ igi bí tá a sùn bí 3 days yẹn. So on the 3rd day, bó ṣe di kan bí 8, wọ́n ṣe wá kàn dé nìyẹn rọ̀lẹ́ lálẹ́ nìkan bí 8 pé ká dìde ká gbé ẹrù àwọn, because I was with one bag tí mo pọ̀ sẹ́yìn ibẹ̀ láṣọ mi wà. Aṣọ tí mo fẹ́ lọ fi ṣe interview pẹ̀lú credentials mi. So mo ṣe ní ká dìde nìyẹn, mo á pọ̀n báàgì yẹn sẹ́yìn.
aṣáàtò ń tẹ̀lé wọn arìnrìn like lọ́jọ́ yẹn ní tọ́dé yẹn arìnrìn tó bí 5 hours ká tó débi inú àpáta kan ibẹ̀ náà wá kó wa sí inú àpáta yẹn la wá wà till the day they released us and each day tó bá ti gbé bread tó bá ti fún wa ní bread yẹn la máa jẹ for that day a jẹ bread for good 10 days tí mo fi kúrò bẹ́ẹ̀ mi ò rí ìgbẹ́yà bẹ́ẹ̀ okùnlé ètì ẹ̀gbọ́n tí bá fẹ́ omi tá à ń mu báyìí màálù máa mu tiwọn tán ni wọ́n á lọ pọn mi yẹn náà làwa náà máa mu táwọn bẹ́ẹ̀ àwọn tó jẹ́ ọkùnrin because ọkùnrin méjì àwa tó jóbìnrin 5 there's one woman tán lọ kidnap ní Jege pẹ̀lú àwọn ọmọ ẹ̀ 3 pẹ̀lú èmi pẹ̀lú ọkùnrin méjì àwọn tó jẹ́ ọkùnrin yẹn wọ́n chain wọn ẹsẹ̀ wọn pẹ̀lú kíní machine wọ́n wá fi padlock sí àwọn tó jóbìnrin wọn ò dé wá dènà àwọn tó jẹ́ ọkùnrin yẹn náà wọ́n di ojú wọn. But the only thing that I'm just grateful to God tí àdúrà àwọn èèyàn gbà lórí mi tó jẹ́ pé I am grateful to everyone that prayed on my behalf ó ní pé wọ́n harass wa sexually. That would have been the only trauma that will not leave my head tó jẹ́ pé even by now tí mo jáde tí mo sọ̀rọ̀ tí mo yọ̀ tí mi dùn tí mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jáde tí mo lè sọ̀rọ̀ hadn't been that one is involved by now praise me nílé jáde sọ̀rọ̀ o but I just thank God Ọlọ́run fi sí wọn lọ́kàn kò tẹ̀ cross mind wọn because there is no day tí wọ́n tẹ̀ make any attempt to harass us sexually. So that part that they did not even harass us sexually gladdens my heart. And I will forever be grateful to God for that. Because mo ṣe gbé wa, mo tún wò pé God, báwo mo ṣe fẹ́ ṣe, but I just bless the name of the Lord. It was not involved. It was not involved. Then, my credentials, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n dáná tí wọ́n fẹ́ jó. Tomati tó dáná yẹn wá tún ní kó lọ dà sínú ẹ̀ kan jó everything but Mercy just spoke ó máa dàbẹ́ ni pé nǹkan yẹn sọ fún wọn pé tó bá da kínní sínú náà tó bá yẹ tún gbé débẹ̀ tó tún dà pé wọ́n fẹ́ dà síbi náà yẹn ènìyàn á tún padà wọ́n á tún wá kó sókè wọ́n á dà sókè atẹ́gùn á fẹ́ kiri wọ́n ní kí ló máa ṣá wọ́n á gbé bọn ìgbà míì wọ́n máa gbé bọn sẹ̀mí láyà báyìí pé tí mi bá sọ 10 million naira wọ́n á pa mí dànù kò tẹ̀ ní di ọ̀la wọn ní gbúdọ̀ èèyàn ní Nàìjíríà mọ́ kíníkan call your people kíníkan. See, it was a terrible experience. The first 2 days mo ṣì ní scar yẹn lápá mi ó kàn ti ń clear ní àtẹ̀yìn mi torí gbá mẹ́rin ṣáàtì mo pọ́tẹ̀pẹ́tẹ̀ àdá wọ́n á fi nàyàn lẹ́yìn there was a day tó tẹ̀ gbá mọ́ mi lórí. It was a terrible experience. But I just bless the name of the Lord that I survived it. I was released alive. And then to gbówó lọ, Mercy spoke. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because the Lord intervened. Ẹnìyẹn náà wá, ó padà sílé láyọ̀ àtàlàfíà. It was not detained. I was released. Ọjọ́ tó ń release mi sínú gbó. It was thick forest, sínú aginjù. They released me around 5 o'clock in the evening. Mo dẹ̀ dé Ẹ̀gbẹ́ ní 5 o'clock láàárọ̀. In the midst of that, I don't even know where I got the strength because I was this type. Anybody tó bá súnmọ́ mi máa mọ̀ pé ẹni tó máa ń bẹ̀rù ni mí. Tílẹ̀ bá ṣú láago 7, gbogbo ra ibẹ̀ lòdì, ètì sọ náà bẹ̀ mọ́ ọ́nú ilé, ńlá tọ̀ mi ra. I can't. So where that confidence came from, I don't know. I know it is just God that just led me out of that wilderness. Because Ìmọ̀rù okay. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ nínú iṣẹ́ tẹ́ ṣe yìí? Wọ́n ní ìwọ ló pe gbogbo àwọn pé káwọn wá lọ ṣiṣẹ́ tẹ́ ṣe. Ṣé lóòótọ́ ni? Irọ́ ni gbogbo nǹkan tí wọ́n pa mọ́ mi. Lóòótọ́ dé nǹkan ṣẹlẹ̀ sí bá wa. Bọ̀ wípé mi ni mo pè wọ́n. Irọ́ ni wọ́n pa yẹn. Mo fi tó gbé mo fọlọ́ bá ṣe. N tó jẹ́ pé gan family mi ràn mí. Kò sí anybody tó ṣe rí àfi èmi gan ni ṣe rí. Ṣùgbọ́n èdè tó kọlù wá yìí mo mọ̀ pé bẹ́ẹ̀ ni èmi gan ní gẹ́ẹ̀tì ara mi tí n bá gẹ́ẹ̀tì ara mi ni kò yẹ kí irú èdè yìí kó kọlù mí so ìtọ́fà àdójú táwọn ọ̀nà náà fi sọ pé èmi mo pè sí wọn ẹgbẹ́ lọ́wọ́ Sunday gan ṣé mo mọ̀ ọ́ rí
àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn àjọ mara rí ní ìmọ̀ wọn pé kájọ sọ̀rọ̀ pé èmi ni mo fa ẹnìkan wá ní ìfẹ́ anybody wá. gbogbo yín tì í síra yín ta gangan wá ni ó sọ pé ókè ẹja lọ ṣiṣẹ́ ẹ̀ torí bá ṣe bí gbogbo yín nísìnyí oníkálukú sọ pé eléyìí ló. mo fi tútù bí mo fọlọ́wọ́ bá ṣe ẹlẹ́rìí iwájú àti èèyàn ipe tó bá jẹ́ pé mi ni kí n má bọ́ ibi tí mo wà tó bá jẹ́ pé mi ni o mo fọlọ́wọ́ bá ṣe ẹlẹ́. lóòótọ́ ókè ó ti sọ pé wọ́n kọ́ báwo wá ló ṣe wá jẹ́ ara àwọn tẹ́ ẹ jọ lọ ṣiṣẹ́ yìí. ṣé ń gbọ́ mi so lóòótọ́ ni ìgbà tí èdèyàn dì mí sínà pè mí lérí aago ìgbà tó pè mí lérí aago mo wá bá nítorí ní fi ń dìnnà pé èmi ni mo wá pè lérí fóònù ó sì ń parọ́ ni èmi tó ń dìnnà pé èmi kọ́ mo ṣe irọ́ ló pa so èmi àti sínà àwa la jọ wá bá àbí yìí tí ń jẹ́ kínní Abdullahi so wọ́n ṣàjọ sọ̀rọ̀ èmi ò mọ̀ nǹkan kan pa ẹ̀ nítorí èmi ṣáà sọ fún wọn pé nǹkan yìí ìgbà tí èdè tí àwa kọlù mí gan tí àwa mọ̀ tí mo ń ṣe mọ́ bí èdè yẹn sì kọlù mí ní ìgẹ́tì ara mi bí mo sì tẹ̀lé wọn lọ ni. báwo lẹ ṣe mọ̀ pé Abdullahi níbọn àbí ta ni. wàláì tàláì àwọn náà wọn jọ sọ ṣùgbọ́n èmi tèmi rí mo kàn tẹ̀lé wọn lọ ṣùgbọ́n mo máa ní ìgẹ́tì ara mi tí n bá gẹ́tì ara mi ni kò yẹ irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí mi. wọ́n ní pé ká lọ gbé yàn. ta ló ní kó lọ tẹ lọ gbé yàn. ìdírí bàbá yẹn bàbá gíga yẹn. ok so báwo ni ẹ ṣe tẹ́ ṣe wá rí ọmọ wọn gbé. èmi ọlọ́ọ̀bá mi láti lọ́rùn gbà ó ti tẹ̀lé mi gá ó ti ju oṣù kan lọ tó ti ń pé káwá gbẹ̀ ni ọkàn mi sáǹjì àmọ́ sọ fún mi pé kíní ṣé èmi ń bẹ̀rù èmi ò ṣe kíní mi ò ìran mi ò jalè rí èmi ń bẹ̀rù kádà lè mi ń sẹ̀ nǹkan tọ́lọ́run bá fún mi jẹ máa ṣe bùkátà mi o ó sà lọ lọ́nà àwọn tó bá wá padà yóò tó bí nǹkan kódà tó bá pè mí gan ìní gbé kọ́ọ̀lù nígbà tí ó wá sọ mi ní pákí wa ó béèrè lọ́dọ̀ àwọn alága ó wá ní pé Mohammed nǹkan ó wá ní pé ó ti gbèrò jáde nígbà tí mo dé mo wá bá ó wá sọ fún mi pé ó yá bóò ni mo ní bẹ́ẹ̀ mo ní fóònù mi ti sọnù tẹ́lẹ̀ ni àwa jọ kọjá mo wá ní pé ó yá ó ti yá ọ̀ká lọ èmi ní mi ń lówó lọ́wọ́ èmi ń bẹ̀rù o ló fi ní pé ká wà lọ òun lówó lọ́wọ́ tó nǹkan tó lọ́n bá sì pọ̀ kó lè yà. wọ́n ní ìwọ ló ní àwọn ìbọn tí wọ́n fi ṣe ta ló ní ìbọn. eléyìí ló ní ìbọn. òun ló ní ìbọn. Sunday. báwo kí ni ipa wo ni wọ́n kó nínú iṣẹ́ tẹ́ ṣe yìí. iṣẹ́ tá a ṣe eléyìí ló ṣe eléyìí ló pè wá eléyìí kódà mi ò mọ̀ sí tẹ́lẹ̀ ó rán ẹnì kan wá bá mi àbà eléyìí. ibo ló ti wá bá ẹ. ní abúlé. abúlé ń bo. abúlé Ajíyọ. ìlú wo nìyẹn. ìlú Màyá. òun lọ́ra ìyàn lọ́wọ́ bá mi àbà. iṣẹ́ wo ni wọ́n ń ṣe. iṣẹ́ mò ń dà màálù alágbàdà. Sunday. Ìdòwú. àwọn ní ìwọ ni o kó àwọn ọ̀bọ̀n tí wọ́n fi ṣiṣẹ́ iṣẹ́ láabi ibo ló ti rí ìbọn. ojú dúdú ló kó bá mi torí bí ò bá ṣe ojú dúdú ìbá ti rìpọ́ọ̀tù bọ̀bọ́ yìí ti pẹ́ torí ó ti pẹ́ tó ti ń bá mi sọ̀rọ̀ ẹ̀ mò ń sọ fún pé mi ò dé mọ́ bí ò níbọn. ó fún mi ní owó pé kí n bá òun ra ọta bọ̀ mi ò ra ọta yẹn mò ń ìbọn yẹn ti bàjẹ́ ó ti wà nínú ilé ti pẹ́ bùrá mi ló ní ìbọn yẹn ó ti bàjẹ́ tó ti wà nínú ilé ti pẹ́ bọ̀ ìgbà tó sáà ń dààmú mi ò mọ̀ pé wọ́n lè gbé kòròfò ọ̀bọ̀n pé àwọn fẹ́ fi lọ síbẹ̀ yẹn mo rò pé yóò máa respect pé bóyá kí n bá òun ra ọta bọ̀ ìgbà èmi ṣàgbé ìbọn yẹn fún un tán èmi jáde kúrò lé pé tó bá wálé kó má padà bá mi ò mọ̀ pé wọ́n lè fi kòròfò ọ̀bọ̀n kan lọ fi ojú dúdú òun ló kó bá mi òun ló gbé mi àìkàwé àìmọ̀ dáhùn kan mọ̀ òun ló sún mi débi tí mo wà. ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ẹ̀gbọ́n àti àbúrò a máa rí wípé lótìtọ́ àti òdodo àwa kan ghost DNA òun gangan la ní torí àmọ́ bó ṣe ń ṣe wá wàá máa wòye pé báwo ni mo ṣe bára mi lórí ọ̀rọ̀ ìran mi yìí kí ló ṣẹlẹ̀ gangan. ìyá ń bá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi ẹ máa rí lára Chief Sunday Igboho ẹ rí nínú ara gbogbo àwa kan àti ẹ̀yin náà bó ṣe máa ń mú lára ẹ máa rí lára MS Bàbá àti ó ń sọ
lárúbáwá lẹ́nu bí ẹni fi Yorùbá kọ orin ni. Òun ti wà nílé kéwú kò ṣe ọdún 8 kó tó di wípé àwọn ancestors wa ó pe òun náà padà. Bẹ́ẹ̀ náà ni MS bàbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti àwa yìí náà. Ìyá mi bẹ́ẹ̀ mẹ́gbọ́n mi àtàbúrò mi. A sílé ayé wá. Wọ́n wá yàn wá jẹ ni. Bọ̀ ó máa ń rí bẹ́ẹ̀. Ìtàn wo la fẹ́ fílẹ̀ fáwọn tí ó ń bọ̀ lẹ́yìn wa? Tí àwọn tó lọ níwájú tí mistake bá wá látọwọ́ wọn. Ìtàn yẹn lèmi àti yín là ń kọ yìí. Ẹ jẹ́ ká kọ́ kó lè dáa. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa fi comment sílẹ̀. Ojú wo lẹ fi wò? Ṣé ẹ̀yin rí gẹ́gẹ́ bí wípé